Ìbà lóde tòní o, ẹni ọlá o, ayọ̀ ní adé, mo tún fẹ́ gbóhùn ẹnu mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́ o, aláyọ̀ ni mo bọ̀ wàràwàrà, mo bọ̀ wàràwàrà bí eji òwúrọ̀ o. Mo dé pápápá bí eji ìyálẹ̀ ta ni, èmi dé nítorí Sákìrátù o, aya arówó bùsóyè o. Àjọkẹ́ ọmọ kú ọdún, ó kú ọdún, ó sì kú àṣeyẹ. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀rí orógbó ló ní o mọ̀ gbó, òbí ni bí kú dànù lórí rẹ̀. Ọdọọdún ní ìsápẹ́rúwẹ̀, ọdọọdún lẹ́wà ń wá o. Bó bá wá di láàmọ́dún, Àjọkẹ́ bó bá di láàmọ́dún kárí ọ nínú owó. Ọlá àta ìkú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ ló rán mi wá o, ẹ̀gbọ́n rẹ ló pè mí sórí ìyàgò lẹ́ni ọlá kéwì o. Òní ní sọjọ́ bí àbúrò mi kórìjó pẹ́ láyé, ó pẹ́ kórìjó gbó o, kórìjó tọ́ kó pẹ́ láyé kó tágbàlagbà á ṣe. Àjọkẹ́ adé o, Sákìrátù ṣàmà gbóhùn ẹnu mi. Ẹ̀rí gangan ẹ̀gbọ́n rẹ̀ tún rán mi relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀dẹ̀mọ̀ pọ́ nílé o, jẹ́ ń sáré bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan, ẹ̀dẹ̀mọ̀ pọ́ àrógún o. Ọmọ ajílàlà ọ̀ṣọ́, mo pẹ́ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi, ọmọ ajífojú gbogbo dàbí ègbin. Ọmọ arúgbàdo làlú, ọmọ arúgbàdo wọ̀lú náà porí káwọn bàbá ẹ̀yìn, ọmọ arún gúgúrú wọgbọ́ ẹ̀dẹ. Ẹ̀yin lọmọ elékò rẹ́dà o, ọmọ ẹlẹ́wọ̀n àdòdò. Kò ní rẹni títí ká má lè dẹ́dẹ́ òkè tìmílà onílé ègún. Ẹ̀rí iwájú ọlọ́fà iná ni, ẹ̀yìn ọlọ́fà iná ni, àgèdègédé ọlọ́fà iná pìtì. Igúnnugún ọ̀nà ní onídìrí, tìmùtìmù ọ̀nà ní alábàárà. Ẹ̀rí abetí dídì ọ̀nà ní aláriwo. Ìyẹn nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọmọ akótilé ewúrẹ́ jẹyàn o, ẹ̀yin lọmọ akótilé ewúrẹ́ jẹyàn o. Ẹ̀rí akọ́jọ́ kan bíjẹ̀ kọ́lé bàbá tóbi nínú bíjẹ̀ karahun nílé bàbá kó borí àsín. Èràkérà onírùn kó borí ìkámùdùn. Ogunkógun oníjà kó borí ìtìmí àgbálẹ̀ ọlọ́fà àná. Ẹ̀yin lọmọ igi tútù tí ò ṣe é dáná, ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò wúlò láàárọ̀. Àyà Toptec ṣe bí ìwọ ni ń pé n ò kú ọdún o. Màmá Emmanuel ṣe bí ìwọ ni ń pé ń fa. Màmá Bolúwa ti fẹ́ ṣe bí ìwọ ni ń pé ń. Kò mọ́mọ́ sọ́mọ yẹ̀yẹ́ láàrin wọn lórí rẹ̀, ọmọ ni wọ́n ń ṣe. Kò wá sí bó ṣe lè pẹ́ńlẹ́ ayé tó. Àjọkẹ́ o, ọmọ ni tán náà wo sàárè ọmọ. Wọ́n á pò lórí rẹ̀ ọmọ jẹ́ ijó àjùmọ̀jó. Kò ní díjò wọ ní nǹkan lójú àgbo. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún o. Sákìrát àsosùmọ́sù á wá àsosùmọ́sù o. Bọ́dún bá ti dé, pèrègùn àmáwọ̀ tutù wálé ayé. Ayé ò wá ní jalè wọ́n pé wọ́n ní gbàrẹ́ tí wọ́n ń dùn yí Ọlọ́run ọbọ oníjó parẹ́ máyé. Àrídùnnú rẹ̀ ò wá ní dìbàjẹ́ láyé. Bọ̀tá bá wá gbẹ́ kòtò dé Olúwa rẹ̀, Olúwa rẹ̀ ni ò jíyìn sí láṣẹ Elédùmarè ọba. Kọ́gbà ń ṣíkún ẹ̀ mùmùnà gbogbo ọba fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù láṣẹ Elédùmarè o. Tábá wá ní ìta ní nkọrin ewì ìlàtẹ̀ ẹ̀kan pẹ́ni ọlá kéwì lèmi jẹ́. Ọmọ wọn lóró òkí o, òròkí ọmọ àsálà.